Yeah.
Bakala ya basi. Awon fa la la ti won ti Olorun ba ke won. Olorun ba ke won. Awon ti a fi lo so ti wa dire. Lo fi so ti wa dire. To ja ro pe a ke uni. A ke uni. Gbogbo eri ti o ba da fun ni di kan gbere ni ko si re. Gbere ni ko si re. A ni mo ba e kan ba fe da fa. Nkan si lu enu. Nkan si lu enu. Le ba yo ba da je ko si Adam. Ko si Adam. To ra fa na na. To wa ni ke u yi si se. Oyowo. Oyowo. Na lu je ni ki o da ra. Da da ra yi. Ti o to wa de ta ki a mo lowo. Gbogbo nkan. Gbogbo nkan. Lọ́lọ́ fún ní ìdíkẹ́ ò ní ìdíkẹ́ lálùbáríkà lálùbáríkà kò tún wá ní tàbí àwọn lọ́wọ́ wọ́n sọ́lá lẹ́yìn wọ́n àkẹwà àṣẹ̀hídà àwọn padà bá wọn àwọn àrùn ni wọn ọlọ́ba amójútó wa mìíràn kú ní mọ́ àwọn ọmọ tí wọ́n ti lọ́lọ́ba kẹwà sọ́dá ọ̀họ́ àwọn àṣàdá. وما
ni no no Thank you.
Allah Rabbi khalaq.
يوم أقبلك لا إله إلا الله علي ما لي أراكم كلكم سكوتا فالله ربي خلق البروتا كيف الأجل وأسكتان لي وأسكتان لي وأسكتان
Amen.